wa lódìlé wa fákùkọ tèmi o. Mo ní tí à ń ké voice ìsàkéwì ló ń pè é lọ́wọ́lọ́wọ́ o. Mo ní nítorí ìtani, mo ní ṣebí nítorí Ọlátúndé, mo ní nítorí Adégbáyẹni ni mo ṣe wá o. Mo ní promise, mo ní máa gbóhùn ẹnu mi, mo nílé ló bá wòwò òde, yàrá ló bá wòwò dẹ̀kùlé ló bá wòwò ọ̀kánkán lé o. Mo láyà rẹ̀ ló gbé mi débí, mo ní sweetie rẹ̀ gangan ni, ọ̀ní rẹ̀ gangan ni. Ó ní tí à ń ké voices, ó ní wá bá mi kí, ó ní wá bá mi kí, ó ní wá bá ń po kí ilé, wá bá ń po kí ilé bàbá tóbi lọ́mọ jáde o. Ọláyẹmí ló gbé mi wá o. Ó ní wá bá mi ká ẹ̀dẹ̀ orí mi, wá bá mi kí sweetie mi, wá bá mi kí ọ̀ní mi, ó ní wá bá mi kí sugar in my tea, ó ní wá bá mi kí cocoa in my cupboard. Mo ní mo ń dé lónìí o, mo ní mo mọlé bàbá tó bí ọlọ́mọ, mo mọ bọ́ ti kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tó fi kówó jáde lápò. Ọlátúndé o, mo mọ bọ́ ti kí àwọn bàbá ńlá, mo mọ bọ́ ti kí àwọn bàbá ńlá bàbá rẹ̀ tó fi yọbi lápò. Mo ní wọn kí ọ bí ológun ẹrú o, mo ní wọn kí ọ, mo ní wọn kí ọ bí ò ní wọn gbọ́n ìwọ̀fà. Mo lóńdó ní ilé o, mo lóńdó ní ìṣẹ̀lẹ̀, Oǹdó ní ìṣẹ̀lẹ̀, Oǹdó ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ mọ̀dọ̀rẹ̀ ni ọmọ ní máa ń gbóhùn ẹnu mi o. Mo ní máa ń gbọ́, mo ní ṣe bẹ́yìn lọ máa rí ìdájọ́ ogun ní gbé, èjì ní gbé nìyẹn ò ṣe bínú sí ẹ ò ṣe bájà, ṣe bẹ́yìn lọ máa dọ́kọ lójú àgbàrá ìyan nǹkan mọ́ sí. Mo ní Oǹdó já o, mo ní bẹ́ẹ̀ bá lẹ́yìn òní já mọ́ jájá la ò mọ̀ pé yín o. Oǹdó tí ò ní jẹ́wé ẹran tí ó sì gbọ́dọ̀ jẹ gbòǹgbò ibẹ̀. Ará yìí lágbá ẹjọ́ máa wọ́rin tún ìran ìrìn ogun níyìn. Mo yá ní kí n dalẹ̀ kí n mọ́ lọ. Ọmọ ráwọ́ráwọ́ o, ìjọ alágbẹ́ ẹ̀ẹ́dẹ̀ ò bá rọwọ́ mọ́ mo nítorí ọlọ́kọ̀tà ládàá ni yóò mọ olọ́nà oko. Ìrìnmọ̀gùn níyìn o, mo ní ìrìnmọ̀gùn níyìn, mo ní ṣe bẹ́yìn lọ́mọ gbàgèlè àṣà, mo ní ṣe bẹ́yìn lọ́mọ gbà fi láṣà o. Ìdànrè ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ o. Mo lọ́mọ Ìdànrè, mo lọ́mọ Ìdànrè ọmọ ọmọjú àbà, ọmọ afilà sójú sóge. Mo lọ́mọ fàdánṣẹ́ bọ́, mo ń gbóhùn ẹnu mi. Ọmọ amúgbàgbọ́ ọmọ aládán funfun lórí òkè, ọmọ oníbù owó àgbọ̀n ọ̀gbẹ́, ọmọ olókè tí wọ́n gùn lọ́jọ́ ọdún, ọmọ eléwu tàbí díkùkù lórí òkè òkúta, ọmọ olókè kan tó kanlẹ̀ mọ́ òní tó dàbí ìṣẹ̀kẹ̀rẹ̀ idẹ o. Ìdànrè ní ìṣẹ̀lẹ̀ o, Ìdànrè ọmọ láńgbágbá tó fowó lọ́nà àbàdà lé bàbá tó bí ọlọ́mọ o. Ọmọ olómi kan tẹ́rẹ́rẹ́ o, ọmọ olómi kan tẹ́rẹ́rẹ́ lórí òkúta. Ó ní bí wọn kò bá dáhùn lóhùn òun àdáwọn o. Ọmọ apàdán jẹ, ọmọ apàdán jẹ, mo ní bẹ́ẹ̀ ọmọ apàdán fò làlà. Mo ní ọmọ àti gòkè Ìdànrè bí ẹkún àti sọ̀kalẹ̀ bí ẹ̀rín. Ọmọ Ìdànrè o, ọmọ olókè mẹ́rìndínlógún, mo lọ́mọ olókè, ọmọ olókè mẹ́rìndínlógún. Mo ní mẹ́rin abẹ̀rẹ̀ bọ́, mẹ́rin àkúnlẹ̀ bọ́, mo ní mẹ́rin àdúró bọ́, mo ní bẹ́ẹ̀ ni mẹ́rin tó kù ó lóhun tẹ fi ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ o. Mo ní Ìdànrè ìlú tó ké yíká, ìlú tó fòkè bòrà bí aṣọ. Ọlọ́dún mọ́ọ̀dún o, Ọlátúndé o, mo lólóṣù mọ́ṣù, mo ní bẹ́ẹ̀ ni ọmọ Àkúrẹ́ o, mo ní bẹ́ẹ̀ ni ọmọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mógun ẹni panilé bàbá tó bí ọlọ́mọ o.
mo ní bẹ́ẹ̀ ọkùnrin Àkúrẹ́ ń toko bọ̀ ó fagbada périn. mo ní ṣe bẹ́yìn lọmọ lọ́jà méjì tí wọ́n ná tòrutòru. ọmọ olóyè mẹ́kun ọmọ olóyè mẹ́kun mo ní bẹ́ẹ̀ ni ìgbà ọdún kan ní lágbára ṣe dùnmọ̀rẹ̀. wọ́n mọ̀ ní báwọn nájà wérewére o ní báwọn náà jà wàràwàrà alọ́lọ́lọ́mù ọba o. happy birthday to you ọmọ ọlọ́dún tí ń ṣọdún ọmọ olóríire. mo láyà rẹ̀ ló gbé mi wá ó ní tí à ń ké voices ó ní wá bá mi kí ó ní wá bá mi kọkùnrin rọ gbọ̀dọ̀ wọ́n bá mi kí ó ní ṣé tójú ẹ̀ ní kí n sọ ní abẹ́yìn ibi tó dúró déédéé bẹ́ẹ̀ tó bá ní kí í pariwo ọmọ sánsán bí owó ọmọ rẹ̀ bí oṣù. mo ní bẹ́ẹ̀ ni Ọlátúndé ìwọ ló pọ́dún kan sí lónìí mo ní máa yan fanda. From Tianke Voices we wish happy birthday long life and prosperity